kí ló dé tí nǹkan bàbá rẹ ò fi jọ ọ́ lójú? Kí ló dé tí àwọn irun ilẹ̀ wa, àṣà ìmúra wa, àṣà ìjẹun wa, àṣà àtìṣe ilẹ̀ káàárọ̀ òjíire lápapọ̀ tí fi ń parun? Ẹ̀dá ọmọ Oòduà, mo bí ọ́, kí ló dé tó fi jẹ́ kí gbogbo àkọọ́lẹ̀ tí ilẹ̀ káàárọ̀ òjíire ò gbàgbọ́ nínú ẹ̀? ìṣirò ìkòròwò ohun abádìjọrò igun nígun ẹ̀dá ọmọ adárírun ẹ̀dá ọmọ Oòduà. ìṣẹ̀lẹ̀ kínní. ní ọdún 1884 àwọn èèbó ọmọ asòkúndèrè ọmọ asọ̀sàdìyọ̀ wọ́n wá kó àwọn baba ńlá wa ní ẹrú. bó tilẹ̀ jẹ́ pé a padà ja àjàbọ́ tá a gba òmìnira ní ọdún 1960 ṣùgbọ́n ṣáà jàjàbọ́ ní tòótọ́? òmìnira tá a gbà ṣómìnira ni àbí omi ìnira? ẹ̀dá ọmọ Oòduà, kí ló dé tí nǹkan wa ò kì í fi jọ wá lójú? kí ló dé tí a kì í fi ṣe ìgbélárugẹ àti ìgbéró nǹkan titiwa gangan? kí ló dé tí nǹkan wa gangan tí kì í kún wa lójú? ẹ̀dá ọmọ Oòduà, èyí gan wà lára nǹkan tó bá wa débi èdè wa. eléyìí wà lára nǹkan tó mú kí èdè ilẹ̀ káàárọ̀ òjíire kí ó di ohun àfìsẹ́yìn tí eégún fi sọ wẹ́rẹ́wẹ́rẹ́. ẹ̀dá ọmọ Oòduà, tí haúsá bá ríra wọn tó má ti ṣèdè síra wọn, wọ́n ti gbọ́ra wọn yé nù. bí àwọn Ìgbò bá ríra wọn, wọ́n ti gbọ́ra wọn yé, wọ́n ti rí ọmọ ìyá wọn. ṣùgbọ́n ẹ̀dá ọmọ Oòduà, àwa la ní ká ríra wa ká máa fi ìbò, àwa la ní ká ríra wa ká máa fojú tẹ́ńbẹ́lú ara wa. ẹ̀dá ọmọ Oòduà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? àwọn nǹkan tiwa kì í jọ wá lójú. àwọn nǹkan òkèèrè ńlá ń gbàgbọ́. àwọn nǹkan tí èé ṣe titi wa òun là ń gbé lárugẹ, òun là ń gbé lérí. àwa mú ti wa afà lọ́wọ́ dẹ̀ngbẹ̀rẹ̀. àwọn èèbó wọ́n sọ fún wa pé Mósè ó fi ọ̀pá rẹ̀ kan òkun pupa sì pín sí méjì. àwọn ọmọ Ísírẹ́lì àti Mósè wọ́n kọjá lọ láàrin òkun pupa. lẹ́yìn ìgbà tí wọ́n kọjá tán, Mósè ó fi ọ̀pá rẹ̀ kan òkun pupa padà, òkun pupa sì padà papọ̀. ó sì gbàgbọ́ bẹ́ẹ̀ pé tòótọ́ ni. ẹ̀dá ọmọ Oòduà, ṣùgbọ́n nígbà tí a bá ń sọ fún ọ pé lákànlẹ̀ jagunjagun kan ní ilẹ̀ káàárọ̀ òjíire ó mú ọ̀bẹ, ó fi la ikùn ara rẹ̀, ó sì kú ìfun rẹ̀, ó fi wé orí, ó sì gun orí ẹṣin, ó sì káàkiri kó tó di pé ó padà wọlé, ó sì sùn, ó sì padà kú. ẹ̀dá ọmọ Oòduà, onírọ́ ni, o ò gbàgbọ́. ṣó yẹ kó rí bẹ́ẹ̀? ẹ̀dá ọmọ Oòduà, wọ́n wí fún ọ, wọ́n ní Muhammadu òjíṣẹ́ ńlá, wọ́n ní ó na ọwọ́ rẹ̀ sí inú ike, láti inú ọwọ́ rẹ̀ omi sì ń sun jáde. omi náà sun títí tí ó sì pọ̀. àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ wọ́n fi omi náà ṣe àlùàlá torí pé wọn àrómi ṣe àlùàlá. ti gbàgbọ́ bẹ́ẹ̀. ẹ̀dá ọmọ Oòduà, mo bí ọ́, kí ló dé tí a fi sọ fún ọ pé òrìṣà kan wà tí à ń pè ní Ògùdùgbẹrẹdù ní ilẹ̀ Èkìtì, tó sì jẹ́ pé ó kú fún ọjọ́ kẹrin, lẹ́yìn ọjọ́ kẹrin ó sì jí padà. ẹ̀dá ọmọ Oòduà, mo bí ọ́, kí ló dé tí nǹkan bàbá rẹ ò fi jọ ọ́ lójú? kí ló dé tí àwọn irun ilẹ̀ wa, àṣà ìmúra wa, àṣà ìjẹun wa, àṣà àtìṣe ilẹ̀ káàárọ̀ òjíire lápapọ̀ tí fi ń parun? ẹ̀dá ọmọ Oòduà, mo bí ọ́, kí ló dé tó fi jẹ́ kí gbogbo àkọọ́lẹ̀ tí ilẹ̀ káàárọ̀ òjíire ò gbàgbọ́ nínú ẹ̀? kí ló dé tó fi jẹ́ pé nǹkan ilẹ̀ bàbá rẹ irọ́ ló kà á kún, irọ́ ni létí rẹ, tó sì jẹ́ pé títí àwọn òyìnbó aláwọ̀ funfun òun ló kà sí òótọ́? ẹ̀dá ọmọ Oòduà, èyí tó àpérò fún gbogbo wa. ẹ jẹ́ jí gìrì sí ojúṣe wa, ẹ jẹ́ jí gìrì láti mú àṣà àtìṣe ilẹ̀ káàárọ̀ òjíire padà wá sí ojú ọ̀nà. ẹ̀dá ọmọ Oòduà, àwọn èèbó kó àwọn bàbá yín lẹ́rú bí eré bí àwàdà. wọ́n kó ẹ̀yin àrọ́mọdọ́mọ náà níyè lọ nípa kíkẹ̀yìn yín sí àṣà àtìṣe ilẹ̀ káàárọ̀ òjíire. ẹ̀dá ọmọ Oòduà,